ọ̀rọ̀ Ọ̀yọ́ la fẹ́ sọ ẹ ti mọ̀ torí adájọ́ mọ́tàsí asọ̀rọ̀mọ́yẹ̀ bọ́ bá sọnù ẹjá gbìyànjú láti wá wọn nínú àwọn ètò bíi mélòó kan tí mo ṣe kọjá náà ni mo ti ṣèlérí wípé irọ́ kan wà tí Ọ̀yọ́ ń pín káàkiri irọ́ ọ̀hún òótọ́ kodoro délẹ̀ tó máa wọlé irọ́ àti èké olùgbòǹdóró tí fọ́lé irọ́ nìyí a máa wó palẹ̀ lálẹ́ yìí àbí a máa wó palẹ̀ lásìkò yìí mímọ́ táìmù tó máa bá yín gbogbo ọmọ káàárọ̀ òjíire bí lórí ọ̀rọ̀ àròtẹ́ẹ̀tì ipò alága àwọn lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀yọ́ àròtẹ́ẹ̀tì ẹ̀ ó ti bí ọ̀pọ̀lọpọ̀ wàhálà àti ọ̀rọ̀ táwọn ọmọ Ọ̀yọ́ fi síta ṣùgbọ́n kan wà tí wọ́n ti ń pín tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó sì wà nínú ilé tí wọ́n ń pín náà nísìnyí láti fìdí ẹ̀ múlẹ̀ wípé Aláàfin àná His Imperial Majesty Ọba Lámídì Ọláìwọlá Àtàndá Adéyẹmí III alówólódù bí ìrè ọmọ àjòwú yọkọ lẹ́nu abíkun tọ̀ọ̀tọ̀ lẹ́yìn wípé àwọn ni wọ́n fi pé ọpẹ́lọpẹ́ wọn ọpẹ́lọpẹ́ Ọlọ́run Ṣọ̀ún ìbá títí ìdádé Olúbàdàn ìbá títí ìdádé ọ̀rọ̀ wọn á jẹ́ kàyéfì ó sọ ọlọ́gbọ́n kó sọ àṣírí kọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n wá ń wo Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ gẹ́gẹ́ bí aláìmoore ṣe mọ̀ pé tírọ́ bá ti ń pọ̀ jù ìmọ̀ ń fẹ́ dòótọ́ wọ́n wá ń wo Olúbàdàn gẹ́gẹ́ bí aláìmoore pé ẹni tó ràn yín lọ́wọ́ ilẹ̀ wa jọ ń dùn nǹkan náà nísìn pé ó dàbí àrífín k'Aláàfin ọmọ bá Olúbàdàn pín nǹkan k'Aláàfin ọmọ bá Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ pín nǹkan àwa tá a wá jó níwádìí wa kẹsẹ̀ bọ́sẹ̀ ìwádìí ṣé bẹ́ẹ̀ ló ṣe rí lóòótọ́ mi Àkàndọ̀rọ̀ Awikonko bọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ò bá tí ì rí tí wọn ò sì mọ̀ mo láǹfààní àti sọ fún ìrẹ́ olùgbọ́ mi wípé èmi ti bá pé irọ́ ńlá náà ni wọ́n pa á bẹ̀ ṣe é sì mọ̀ wípé oko tó rọ́ kì í pẹ́ jáde irọ́ lè sáré fógún ọdún kọ́ mọ́ mi hẹlẹ́ jẹ̀lẹ́ńkẹ́ lòótọ́ ọba lójú ọ̀nà òótọ́ ọ̀hún ti wá dé ó ti bá kò rìn jìnnà rárá tóòtọ́ fi dé now wọ́n ní lọ́dún 1976 ni Aláàfin ọba Lámídì Adéyẹmí advocate fáwọn ọba kan okay now ọ̀rọ̀ ohun tí wá ń fò káàkiri gómìnà wo ló ń bẹ lórí àlééfà ńgbà náà torí western region la ṣe wà yes western region la ṣe wà so gómìnà tó wà lórí àlééfà òun náà ni bàbá wa brigadier David jẹ́ǹbẹ̀wọ̀n àwọn náà wà lórí àlééfà nígbà náà now kí lọ̀rọ̀ tí Aláàfin sọ báwo gangan lọ́yọ́ ṣe establish ẹ̀ kó ṣe ṣẹlẹ̀ àkọ́kọ́ ẹ jẹ́ ká kọ́kọ́ wo àwọn nǹkan kan because ohun lámọ́fàfà ìdígi là á bá ìgbà tí ó wà di pé ọ̀gbẹ́ni Awikonko gan ti láṣejù ẹ jẹ́ àkọ́kọ́ wà síjú Ọ̀yọ́ ẹ wo ohun tí wọ́n post látọ̀yọ́ ẹni tó pe rẹ̀ ní Ọ̀yọ́ diary ẹ já wò ó Ọ̀yọ́ Empire diary ó ní anybody that say Oni is the father of Alaafin. Starting from today, all your children will pine young. N tó gbìyànjú àti sọ náà ni pé ọmọ òun tàbẹ́lẹ̀ tó òun ó bí gbogbo ọmọ tí bàbá òun bí gbogbo ọmọ táàbúrò òun ó bí àwọn ọmọ táàgbọ́n òun ó bí gbogbo ọmọ tó wà nínú ìran wọn máa kú láì tọ́jọ́. N tó gbìyànjú àti sọ nìyẹn because èmi àtẹ̀yìn mọ̀ wípé Ọọ̀ni ni bàbá Aláàfin lọ́jọ́kọ́jọ́ àyàfi tẹ́ bá sọ̀tàn Ọ̀yọ́ tẹ́ sọ̀tàn Aláàfin tẹ́ bá sọ̀tàn Aláàfin tẹ́ sọ̀tàn Ọ̀rànmíyàn tẹ́ bá sọ̀tàn Ọ̀rànmíyàn tẹ́ sọ̀tàn Ilé-Ifẹ̀ tẹ́ bá sọ̀tàn Ilé-Ifẹ̀ tẹ́ sọ̀tàn Àpèrè Oòduà ìgbà náà la tó lè yọ ọ̀rọ̀ Ilé-Ifẹ̀ kúrò lọ́rọ̀ Aláàfin now bá ń fi kejì sí kíni kejì tó tún fi ìta mo fẹ́ kẹ́ ẹ ráṣẹ́ ju mi ní o now ó ní eléyìí tí wọ́n pè ní Adédayọ̀ Victor ó ní baálẹ̀ Ládọjà your arrogance got you kicked out as governor and you are also ousted
as senator. Seriously, brainless nupe man. Ẹ ti rí pọ́ ọmọ yẹn ò lágbàńlé kò sí lè dàgbà láéláé. Wasn't it the Alaafin of Yoruba land who elevated your ancestors from baale to king? You lack royal blood, Ladoja, which is why bàbá òun act like animal. Because àwa mọ̀ wípé bàbá tiwa gómìnà sẹ́nétọ̀ Adéwọ̀lú Rasheed Ládọjà ọba ńlá tí gbàdọ̀bálẹ̀ ọba ẹni tó ti ní charisma láti lé wa ni, ẹni tó ti wà ní lineage ọba láti lẹ̀ ni, ẹni tó ti ní ẹ̀jẹ̀ ọba láti lẹ̀ ni, tó dẹ̀ ní ẹ̀jẹ̀ leadership. So gbogbo àwọn ọmọ yẹn ẹ ti mọ̀ wípé wọ́n ń ṣèràn káàrọ̀ òjíire bí ìwọ ọmọlúàbí elébele wọn ò ní ń bẹ̀. mò ń bá bìkan bọ̀ náà ni o. jẹ́ ń wo àwòrán kẹta táwọn fi síta láti Ọ̀yọ́. eléyìí ní Musedik Adéṣeyẹ Ahmed, mo gbé orúkọ wọn sí kẹ́ ẹ lè mọ àwọn tó kọ́ ni kọ́mọ́ bá dìyàn lọ́la. Our great king should be careful with these two ingrates and betrayers. bóun náà ṣe jẹ́ ingrate, ta ni wọ́n betray, ọ̀nà owó náà fi betray wọn. To all my brothers and sisters, please be careful of friends who lobby in the corridor of a counterpart, because that is the beginning of rebel. A great king that make sure they both got to an esteemed position of kingship doesn't deserve pin back with hypocrisy, not rebel. Now we know what is actually causing the rancor on switching chairmanship of traditional rulers council in Oyo state, which has never happened in any other Yoruba state. When an outsider instigates you to rebel your master and friend, then you should know you are in for the worst. Alaafin ò ṣe é rí fín. Now tálàfin ò bá ṣe é rí fín, does this portray a good Yoruba man? ṣé nǹkan tí wọ́n kọ́ yẹn só fi wọ́n hàn gẹ́gẹ́ bí ọmọlúàbí tòótọ́? só fi wọ́n hàn gẹ́gẹ́ bí ọmọ tí wọ́n bí léere tán kọ́ léere tán tọ́ léere tán wò ní léere? àbó fi wọ́n hàn gẹ́gẹ́ bí ọmọ gànfẹ́ àkúkù bí sànsẹ́ ràdàràdà ànùmọ́dàrú ọmọ síbi oníke, ọmọ tí ò lẹ́bí, ọmọ tí ò níran, ọmọ tí ò ní okùn, tí ò fà wá láti ibì kankan. mo nígbàgbọ́ wípé ẹ ti máa rí àṣejù Àkàndá ọ̀rọ̀ Awikonko. ẹ gbọ́ nǹkan tán sọ ń bẹ̀ yẹn, wọ́n ní wọ́n dalẹ̀ ẹni tó sọ wọ́n di ọba, ẹni tó fi wọ́n jọba. Number 1, ọba Lámídì Adéyẹmí kọ́ ni wọ́n jọ ń fa nǹkan lọ́wọ́ nísìnyí, Ọ̀wọ́ Adé ni. Now wọ́n ń sọ wípé ọba Lámídì Adéyẹmí lọ ẹ̀pù wọn. jẹ́ wo picture kẹrin. eléyìí tó pe rẹ̀ ní ìkànnì ọgbọ́n, ó ní for reference purposes and setting record straight. agbẹ́ wọn léyìn tán wọ́n fẹ́ máa fi buni jẹ. Alaafin recommended the elevation of Baale Ibadan to bedded crowned Oba in year 1976. Argue with proof only. mo fẹ́ argue pẹ̀lú proof only. Now jẹ́ n wo last picture. eléyìí ni wọ́n ń pín káàkiri. ṣe mọ̀ wípé ọ̀dọ̀bọ̀ yọ̀yọ̀ tọ̀hún ó ti ní kí n proof ẹ̀ pẹ̀lú ẹ̀rí. mo á fẹ́ proof ẹ̀ fún pẹ̀lú ẹ̀rí. n tó wà nínú picture yìí tẹ́ bá wò dáadáa. òun náà ni the whole Oyo State Council of Obas and Chiefs unanimously passed the resolution, and the state government subsequently approved same in 1976. wọ́n sọ wípé Aláàfin Adéyẹmí Lámídì ó pàṣẹ nǹkan across. n tí wọ́n sọ ń pa ẹ̀ ní old Oyo State. wọ́n ní wọ́n pàṣẹ resolution, wọ́n pàṣẹ recommendation. and me will tell you categorically wípé personally ọba Lámídì Ọláyíwọlá Adéyẹmí Àtàndá wọn ò sọpọ́ọ̀tì kí àwọn tó kù, kí especially Olúbàdàn àti Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ kan dádé. ẹja kọ́kọ́ délẹ̀ pẹ̀lẹ́lẹ́ iná ká kọ́kọ́ gbé Òjé Ọ̀yọ́ ká kọ́kọ́ gbé jáde, then ká tó wá kanta ẹ̀, because ọmọ yẹn sọ pé ẹni tó bá fẹ́ argue kó argue pẹ̀lú ẹ̀rí. ọ̀ya now the Oba who were granted the power of authority to wear
bearded crown is recommended by Ọba Lamidi Ọláìwọlá Adéyẹmí III. Ọ̀yọ́ ló tẹ ilé o. Ọ̀yọ́ ló tẹ ilé o. Okay o. 1. The Olúbàdàn of Ìbàdàn Ọba Adébímpé 1976. The son of Ògbómọ̀ṣọ́ Ọba Jímọ̀ Oyèwùmí Ajagungbadé 3 1976. Onítẹ̀dé of Dédé Ọba Olúkòkùn 1977. The Ọ̀kẹ̀rẹ̀ of Ṣakí Ọba Bímbọ́lá Oyèdòkun 1981. The Olúfẹ́ of Gbọ̀ngán now in Ọ̀ṣun state. Ẹ ti gbọ́ pé now in Ọ̀ṣun state. Ó túmọ̀ sí wípé kì í ṣe ìgbà tí wọ́n ṣe tíṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ni wọ́n dọ́kúmẹ̀ntì ẹ̀ báyìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ print ẹ̀ jáde ni. Wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ print ẹ̀ láti wá rò wípé àwọn máa yóò jẹ́ yẹn lé wa lọ́wọ́ àdèmà accept ẹ̀. Olúfẹ́ of Gbọ̀ngán now in Ọ̀ṣun state. The Olú of Ilé-Ogbó now in Ọ̀ṣun state. Aláyégún of Ọdẹ-Òmu 1985 now in Ọ̀ṣun state. Olóbù of Ìlóbù Ọbáṣírò Ọláníyàn 1986 now in Ọ̀ṣun state. Akiri of Ìkirè-Ilé now in Ọ̀ṣun state. Àrẹ of Ìrè now in Ọ̀ṣun state. Olúníṣà of Ìníṣà now in Ọ̀ṣun state. The Akirun of Ìkirun now in Ọ̀ṣun state. The Ṣàbígànná of Ìgànná Ìwájọwà local government Ṣakí 1981. Oúnjẹ of Òkèò Ọba Ìrèọlá Adédèjì 1975. Asẹ́yìn of Ìsẹ́yìn Ọba Moshood Oṣuọlálé Adéyẹrí 1979. The Tìmì of Ẹdẹ Ọba Oyèwùsì Tìjání Agbọ̀nràn the second 1976 now in Ọ̀ṣun state. Baálẹ̀ of Igbóọrà got elevated to the status of an Ọba at the Olú of Igbóọrà. Ọba Jacob Oyèrọ̀gbà 2001. Baálẹ̀ of Ìgàngàn got elevated to the status of an Ọba as Aṣígàngán of Ìgàngàn. Ọba Lásìsì Aríbíyan 2002. Ọba of Ìpókíà Ọba Adéọlẹ̀ now in Ogun state. Olúrẹ̀sì of Ìrẹsì Ọba Adéyẹmí late now in Ọ̀ṣun state. Ọba Iba of Kìṣí Ọba Yẹ́sùfù Ọ̀wádé Aríwàjòyè 1980. Now gbogbo ń tá a jọ kà yìí bẹ́ẹ̀ bá wò sàlẹ̀ ìwé yẹn lóòótọ́ n tí wọ́n kọ́ bẹ̀ ò ní pé signed Ọba Lamidi Ọláìwọlá Adéyẹmí III. Signed kò sí signature kankan bẹ̀. Ó túmọ̀ sí pé wọ́n rèé tẹ ni, wọ́n rèé tẹ ilé ni, kì í ṣe dọ́kúmẹ̀ntì gangan tó bá wá. Now ẹ̀já wá gbọ́ nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì sọ. Ẹ̀já gbọ́ nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì sọ. Now lára ń tó jáde látọ̀yọ́ lélẹ̀ o. In 1976 Alaafin Ọba Lamidi Adéyẹmí III presented a pivotal motion at the Oyo State House of Chiefs advocating that certain traditional rulers. Kí ni ìfẹ́ Lamidi Adéyẹmí tó fi máa sọ wípé àwọn ọba kan ti tó dádé o. Ẹ ti rí ibi tádìí ẹ ti ń jẹ tó ti fẹ́ kẹ́gbẹ́ ọ̀jẹ̀ rí. Now traditional ruler especially the Olúbàdàn of Ìbàdàn be granted the right to wear beaded crowns and be recognized as fully Obas. He referenced the skirmishes of the 1930s which were disputes over the right to wear such crowns. His position was influenced by a 1975 scholar's article by A.I. Aṣíwájú that explored the political and cultural significance of beaded crowns among Yoruba rulers. Enlightened by the research, Ọba Adéyẹmí supported the elevation of high-ranking chiefs, baales to Obas. As a result, the Oyo State government approved the elevation of Ọba Gbàdàmọ́sí Adébímpé Olúbàdàn and Ọba Jímọ̀ Oyèwùmí son Ògbómọ̀ṣọ́. Both were granted bearded crowns and full Obaship status, an important step in redefining Yoruba traditional leadership. Now let me add this. That same 1976 ona ni recommendation wà pé kan elevate the Apetumodu of Ipetumodu by His Imperial Majesty Ọba by His Imperial Majesty Ọọ̀ni Adérèmí Adésọjí Tádéníkáwò nígbà náà. Bàbá ti dàgbà, mo mú ẹ̀rí bọ̀. Now ẹ jẹ́ kí n sáré gbàṣẹ́jú méjì. Okay, mo ń bọ̀. Now Major General David Jembewon retired as the military governor of Oyo State between 1976 and 1978. Played a pivotal role in the former elevation of the Olúbàdàn of Ìbàdàn and the son of Ògbómọ̀ṣọ́ to the status of bearded crown wearing kings. His key actions
and their impacts, including approval of bedded crowns 1976 in December 1976. Jembe won officially approved the right of the Olubadan and the son of Ogbomoso to wear bearded crowns. This was a significant shift, as these titles were historically seen as high-ranking chieftaincy rather than hereditary obaships. While the fine crowns, the first crown Olubadan under this decree, Oba Gbadamosi Adebimpe became the first Olubadan to wear bearded crown in 1976. This move was supported by a motion moved by the Alaafin of Oyo, Oba Lamidi Adeyemi III, during a meeting of the State Council of Obas and Chiefs. Ṣé gbọ́dọ̀ báyìí nísìnyí, during a meeting in the State Council of Obas and Chiefs, baba ńlá arọ ni, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Mò ń bọ̀ wá mú ẹ̀rí jáde láti ẹnu Osmouth gan, that is bàbá wa jẹ́ ń bẹ̀ wọ́n, bàbá wà láyé wọ́n wà láàyè, ẹ lè béèrè lọ wọn bó bá ru yín lójú. Mò ń bọ̀ o. Resolution of the soil controversy. The son of Ogbomoso Oba Jimoh Oyewumi had reportedly won a crown unilaterally as early as 1973. So Ogbomoso ti dáadé láti 1973 ní tiẹ̀. Wọ́n fọwọ́ sí o, wọ́n fọwọ́ sí, kò sí nǹkan tó kàn án. Olúbàdàn náà wọ́n ti fẹ́ jẹ Olúbàdàn tiwọn náà. Wọn ò dúró de gọ́ọ̀mẹ̀ntì. Gómìnà ló ní kán ní sùúrù. Mò ń bọ̀. Ẹ farabalẹ̀ bí ìyàwó tó fọwọ́ bẹ̀ dájọ́. Mò ń mẹ́rin bọ̀. So Jembe 1976, approval formally regularized the status within the Oyo State traditional hierarchy, despite lingering debates regarding the authenticity of the crown compared to older Yoruba dynasties. State Council reorganizations. During his tenure, Jembe also decreed that the Ooni of Ife would be the permanent chairman of the Oyo State Council of Obas and Chiefs, with the Alaafin of Oyo as the permanent deputy chairman. This administrative decision sparked long-standing supremacy disputes between the leading monarchs of the region. Now, ẹja fi eléyìí bẹ̀ ń ná. Okay, mọ̀ ń bọ̀. Gbogbo tí mo kà á lẹ̀ mi rí pé rí orúkọ Aláàfin bẹ̀ pé Aláàfin ló dá initiate ẹ̀. Àwọn ọba kan ti ń bínú, àwọn ìlú kan ti ń bínú pé ọba àwọn ti tó gbadé kí gọ́ọ̀mẹ̀ntì bàbá wa Jembe wọn ó tó dé. Ṣùgbọ́n tí wọn ò rí yanjú, ẹ mọ́ ti jẹ́ ìyà síbẹ̀. Now, èsì látọ̀dọ̀ gọ́ọ̀mẹ̀ntì lélẹ́yìí. Government of Oyo State of Nigeria, Office of the Executive Council Secretariat, Ibadan, official document on the approval of bearded crown for traditional rulers in the old Oyo State. Ṣé gbàgbé pé ọdún 1976 náà ni wọ́n pín ìpínlẹ̀ Ọ̀yọ́ sí, náà pín south west sí mẹ́ta, tí wọ́n yọ ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Oǹdó jáde ńbẹ̀. Ṣé gbàgbé? Okay, so south west là ń lò ń gbà yẹn. Approval, Office of the Executive Council Secretariat, Ibadan, official document on the approval of bearded crowns for traditional rulers in the old Oyo State. Preamble. Following the recommendations submitted by His Imperial Majesty Oba Lamidi Olaiwola Adeyemi III, CFR, LLD, the Alaafin of Oyo, the old Oyo State Council of Obas and Chiefs unanimously adopted the resolution granting approval for specific traditional rulers to wear bearded crown ade. This resolution was subsequently approved by the Oyo State government in 1976. Government tó wà lórí àlééfà ńgbà náà, bàbá wa Jembe wọn ò gbé kalẹ̀ báyìí. Ó túmọ̀ sí pé possibly wọ́n ti doctor ẹ̀, because according to bàbá kì í ṣe Ọba Lamidi Adeyemi III ló recommend pé kán fáwọn èèyàn yìí jọba. Ẹni tó yóò máa mú sìn lọ́yọ́ máa ń wá nígbà gbogbo. Okay, this resolution was subsequently approved by the Oyo State government in 1976. Section A, list of traditional rulers with approved date, bearded crown approved, arranged chronologically by year. Oúnjẹ ọ̀fọ̀kẹ́ o,
ọba Ìrèọlá Adédèjì 1975 ló ti ń dádé. 1976 ni wọ́n àpúrúfù Olúbàdàn àti Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ dọ̀sí mi pé òkè òwò nítumọ̀ ju Ìbàdàn àtògbómọ̀ṣọ́ lọ. Now 1976 Olúbàdàn of Ìbàdàn ọba Adébímpé Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ọba Jímọ̀ Oyèwùmí Ajagungbadé the third, that is Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ nìyẹn. Olúbàdàn ọba Adébímpé Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ọba Jímọ̀ Oyèwùmí Ajagungbadé the third, Tìmì of Ẹdẹ now in Ọ̀ṣun state, ọba Oyèwùsì Tìjání, àti bá a ṣe kálẹ̀ kan àti bí mo ṣe kálẹ̀ kan. Now section C, citation of authority. This document is issued in accordance with the resolution of the Old Oyo State Council of Obas and Chiefs bracket 1976, approval of the Oyo State Government bracket 1976, recommendation Ọba Lamidi Ọláìwọlá Adéyẹmí III Alaafin of Ọ̀yọ́, authentication and signature Ọba Lamidi Adéyẹmí III CFR LLD, the Alaafin of Ọ̀yọ́, chairman Oyo State Council of Obas and Chiefs at the time of approval, which is not. Torí pé bàbá wa Adésọjí Adérèmí Tadéníkáwò Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ ni permanent chairman Council of Obas and Chiefs in Oyo State, in Old Oyo State nígbà yẹn. Now in tí Ọ̀yọ́ gbé kalẹ̀ lélẹ́yìí tí Ọ̀yọ́ ń portray, mo fẹ́ kí Ìbàdàn lọ máa dunnú lẹ̀ kí Ògbómọ̀ṣọ́ lọ máa dunnú lẹ̀. Program yìí ló máa vindicate Ìbàdàn àtògbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ bá gbàgbé nínú àwọn ètò tí mo ṣe rí kọjá lọ nípa Aláàfin, mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa kú òtù òjíire bí ẹ máa kàn dọ̀rọ̀ Awikonko dáadáa. Ọ̀pọ̀ nu yín mọ̀ mí dénúdénú, ọ̀pọ̀ nu yín fẹ́ẹ́ mọ̀ mí jura mi gan lọ ń pé a sọ̀rọ̀ mọ́sẹ̀ ni mi tí kì í sọ̀rọ̀ nù, àti pàápàá mi ò kí ń dédé sọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé níbi ọjọ́ bíi mélòó kan sẹ́yìn, òun náà ni mo sọ wípé Aláàfin Ọ̀wọ́ Adé is a complete gentleman, wípé kí wá lọ́ fàjàngbọ̀n sọ́rùn ìyàndá ẹlẹ́wù ẹ̀tù abokole tí akínmọ̀ọ́rìn róòmù abokole tí abojú pa. Mo ní àwọn mọ́gbàmọ́gbà Ọ̀yọ́ ní òfò Ọ̀wọ́ Adé ní òfin lọ́kàn balẹ̀. Àwọn náà ń pé mọ́gbà yìí o, èèwọ̀lẹ̀ yìí o, mọ́sẹ̀ yìí o, mọ́ bá wọn ṣe yìí o. Àwọn náà sì ni wọ́n ń gbẹ́ kòtò ìṣubú ọba. Ẹ̀já wá wò báyìí, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tá à ń pè ní mọ́gbàmọ́gbà yìí, ìfẹ́ ẹnu àti ìfẹ́ ọkàn tiwọn, èrè tí wọ́n jẹ́ ń bẹ̀ ni wọ́n dúró lé lórí. Torí pé gbogbo ẹni tí ń fẹyín sí ni kọ́lọ̀ rẹ̀ ẹni, gbogbo ẹni tí ń lejúmọ́ ni kọ́lọ̀ ta ẹni. Ọ̀pọ̀lọpọ̀ nu wọ́n fẹ́ kí Ọ̀wọ́ Adé ó ṣubú káwọn olè rápèrè gùn. Bí tẹnìkan ò bá bàjẹ́ tẹnìkan ò lè dáa. Ìṣubú ẹnìkan ni dìde ẹnìkan, ìràwọ̀ kan já ìràwọ̀ kan dìde ni. So ṣùgbọ́n ẹni tí nǹkan bá wà lọ́wọ́ ẹ̀ tàbí wà lórí ẹ̀, onítàwọn ni máa ń ṣọ́ra ṣe. Torí wípé gbẹ̀dẹ̀ bí ogún òyà, aninilára koko bí ogún bàbá. Bó bá jógún òyà ni ẹ ti mọ̀ pé ẹ̀yin nìkan lẹ́ni, bó bá ti jógún bàbá yóò di ọba kan ni. Ìsọ̀rí ìwo lẹ́pin sí o, ìdí igi mélòó ni ká fi pín in. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ̀rọ̀ tí wọ́n ń pè lọ́rọ̀ ọba tí ìbá ti ṣe bàbá wọn nìkan tàbí ìran tí wọ́n nìkan ní ìjọba. Àwọn tí wọ́n máa gbé òkè tí wọ́n máa gbé ilẹ̀, àwọn tí wọ́n fẹ́ kó ṣubú tí wọ́n máa wò pé ọmọdé lọ́jọba kélé ó tó dàgbà dògbó kó tó di pé yóò rè bí àgbáre, àwọn náà ò nílè lórí ọ̀fẹ́ àtijọba mọ́. Ẹja kó ẹ̀mí ṣìṣe ìṣe fún un, bóun bá dẹrù nù àwọn ó ṣẹrù rẹ̀, àwọn ó láǹfààní àti débi tí à ń lọ. Kò wá pẹ́ tí mo sọ̀rọ̀ yìí náà ni àtẹ̀jáde jáde láti ọwọ́ ẹnìkan tí wọ́n ń pè ní Àgúnbíadé. Mo nígbàgbọ́ pé ọmọ Ọ̀yọ́ ni. Òun ló jẹ́ kó yé wa wípé n ti ń ṣẹlẹ̀ lọ́wọ́ tàbí tí Aláàfin Akeem Abímbọ́lá Ọ̀wọ́ Adé tó ń ṣe o, pé kì í ṣèjà gba, pé àwọn nǹkan kan ló kó ní papámọ́ra nílùú Ọ̀yọ́, àwọn àṣà kan ló kó ní papámọ́ra, àwọn ìṣe kan ló kó ní papámọ́ra, àwọn àjogúnbá kan ló kó ní papámọ́ra. Tó fi jẹ́ wípé bó bá wù ú kó bá àyàn ṣe
àwọn nǹkan kan yẹn ni ó fún ní gbèdéke pé mọ́ lọ ọbẹ̀ mọ́ ṣe mọ́ bá wọn darapọ̀ mọ́. Bẹ́ẹ̀ bá wá gbàgbé ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ láti inú oṣù kẹrin tọ́ba Abímbọ́lá Akeem Ọwọ́adé ti dórí àpèrè. Ìjà lónìí ìjà lọ́la, controversy lónìí controversy lọ́la, kò sígbà tọ́wọ́ adé jáde táàrí nǹkan kan against ẹ̀. Yorùbá ní bí wọ́n bá ń pè èèyàn láyàn kọ́mọ̀ròpó kọrin ni, àti pàápàá bí wọ́n bá ń pè èèyàn lónìí fúnra ìrà ẹ̀ ìmọ̀ ń pa fún ẹ mọ́. Unfortunately tọ̀yọ́ ò rí bẹ́ẹ̀, tọ́ba Ọwọ́adé ò rí bẹ́ẹ̀, torí pé ojú kan péré ni irú làwọn panupọ̀ sí, ojú kan tí irú làwọn wá panupọ̀ sí, kò sí èrè ìjẹ́ ń bẹ̀. Because mo ti wí tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ìtàn ò fẹ́ fọ̀ Ọ̀yọ́ o, gbogbo ẹnu ni mo fi sọ wípé ìtàn ò fẹ́ fọ̀ Ọ̀yọ́ títí dọ̀la. Oríṣiríṣi àwọn àtẹ̀jáde ní jáde láti Ọ̀yọ́, mò ń wá àwọn ọmọ kéékèèké kan tí wọ́n sọ wípé ọmọ Oǹdó tí bá ń bá wọn bú Ọ̀yọ́ baba ńlá baba rẹ̀ ní ń bú, torí wípé àwọn Oǹdó ti tírèsì ìṣẹ̀ǹtẹ̀lẹ̀ wọn, origin wọn padà sí Ọ̀yọ́, pé ẹni tó tẹ Oǹdó dó Ọ̀yọ́ ló ti lọ. Ìbéèrè táwa wá ń béèrè ni pé ẹni tó tẹ Ọ̀yọ́ dó ń bo ló ti kúrò. Tó bá jẹ́ wípé Ọ̀yọ́ lẹni tó tẹ Oǹdó dó ló ti lọ, ó túmọ̀ sí pé ilé bàbá rẹ̀ nílé Ifẹ̀ jẹ́, torí pé ẹni tó tẹ Ọ̀yọ́ dó ilé Ifẹ̀ ló ń ti lọ. Àyàfi tán bá lè yọ ilé Ifẹ̀ kúrò lórí ọ̀rọ̀ Ọ̀yọ́. Mi ìfẹ́ gbà yín lásìkò. Àpilẹ̀kọ tó ń tọ̀ nǹkan náà ni wọ́n kà, wọ́n sì sọ gbólóhùn kan tàbí méjì lórí ẹ̀, bó tiẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń tọ̀ nǹkan tàbí tó sọ sínú ìwé ìròyìn lèmi Àkàndọ̀rọ̀ Awikonko ti sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ṣùgbọ́n gbogbo àná la mọ̀ wípé ẹ̀kẹ́ tálíkàlì mọ́ tó lẹ̀ láàárọ̀ ó di lọ́jọ́ alẹ́. Ọ̀rọ̀ àgbà sì ni máa ń jáde lẹ́nu mi, mo rí kónkó lólóòótọ́ ṣùgbọ́n ọ̀rọ̀ àgbà ni máa ń jáde. Ẹ wá rí ọ̀rọ̀ àgbà bí ọ̀tá egun yóò ta kókóró, bí ọba ṣe lálọ yóò ṣe lábọ̀ dandan. Ẹ já farabalẹ̀ bí ìyàwó tó fowó ọbẹ̀ dájọ́, dandan ni kó gbọ́rọ̀ lẹ́nu mọ̀lẹ́bí ọkọ rẹ̀. Wọ́n bi léèrè bó ṣe sọ bọ́mọ ṣe sórí. Ìyàwó tó fi Ìdòwú ṣàkọ́bí dandan ni kó ṣàlàyé ibi tó bìbèjì sí. Gbogbo ọmọ káàárọ̀ òjíire bí ẹ̀mú kàlẹ̀ tó ẹ̀mú tọmọ ẹ̀mú táìkú ti ṣe baálẹ̀ lọ́rọ̀. Ẹja jọ rìn nínú ọ̀rọ̀ àti àpilẹ̀kọ. Ó ní di Aláàfin Ọ̀yọ́, His Imperial Majesty ikú bàbá yèyé Ọba Akeem Ọwọ́adé I has been described as a custodian of ancient Yoruba traditions whose actions are guided strictly by oath. Ìyẹn túmọ̀ sí pé ìmùlẹ̀ ti kó nípa pámára. Tẹ́ bá gbàgbé ní ọ̀rọ̀ tí mo sọ sẹ́yìn, mo ní kọ́ba Abímbọ́lá Akeem Ọwọ́adé ó tó jọba, onígbàgbọ́ òdodo olùfọkànsìn tòótọ́ Christian ni, olórúkọ Muslim gẹ́gẹ́ bí Akeem, ṣùgbọ́n Christianity ló padà ń practice òun àtìyàwó ẹ̀, ṣùgbọ́n dídé tó délé ó di mùsùlùmí padà. Tẹ́ ẹ bá gbàgbé tí mo sọ ń bẹ̀ ni wípé Ọ̀yọ́ ò lè ever fi Christian jọba. Ẹ̀kọ́ lẹ̀kẹ́ korúkọ mi sí, Ọ̀yọ́ ò lè ṣe kíni, wọn ò lè ever fi Christian jọba. Ìyẹn túmọ̀ sí pé èmi mọ̀ wípé negotiation ti wáyé láàrin wọn kó tó rìpọ́ dádé. Àbá fi ọjọba o, ẹ̀sìn kiri yóò tó gbé lérí náà ni bí mùsùlùmí náà ni wọ́n bí mi sínú ẹ̀, mo màrún kì mọ̀ mi léèṣe mo kéwù. Ọ̀nà oko wọn padà ń bèlè tàṣí ọ̀nà ẹnu, ń bá dórí àgbèrè wọn yìí kú o, ẹ̀sìn jáfẹ́lẹ́ ìtàn wọn wọlé kán rò pé Christian ló fẹ́ wọlé. Àjọsọyépọ̀ ó ti wáyé síwájú. Now guided strictly by oath, ritual and history. Tí wọ́n ń pè ní mọ́gbàmọ́gbà náà nìyẹn. Ìtàn wa sọ wípé ìran baba ńlá baba wa ní ṣe báyìí, ìran Aláàfin ní ṣe báyìí, ìran Aláàfin ò gbọdọ̀ ṣe báyìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà làlàyé tí mo ṣe ń jò ní. Wọ́n ní this clarification was contained in an open letter written by a Yoruba chieftain, Dr. Babajide Agunbiade, the Atobase of Yoruba land and Chief Executive Officer of Alpha Energy, amid public reactions to a recent interfaith gathering in Ọ̀yọ́. Níbi tí Aláàfin ti náwó sí bàbá wa Ọba Adéwọ̀lú Ládọjà Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, tí bàbá ò fi gbà á, bàbá di gẹ́gẹ́ bí àrífín. Lóòótọ́ bàbá jáde ló sọ pé kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n àwa mọ̀ wípé bó ṣe rí ni.
ni ló ṣe ṣẹlẹ̀. Now, Agunbíadé said claims that the Alaafin snubbed or disrespected other traditional rulers at the event were a misrepresentation of sacred customs attached to the Oyo throne. He stressed that the Alaafin's conduct was not born out of pride or controversy, but strict adherence to age-long rights and sworn obligations. Ìyẹn lásán ti fi indicate mi wípé ìmọ̀ wo ní ká jẹran pẹ́ lẹ́nu ṣùgbọ́n fa ọ̀nà fún tí ọmọ wa drag ẹ̀ mọ́ ní ń kọ́ a máa wèrè kọ́ gẹ́rí kò sọ́nà kò sáàyè a máa wo ọmọdé kó ṣe bí àgbà ọjọ́ orí ọmọ drag ẹ̀ padà sẹ́yìn ó lè wo ọba Bímbọ́lá Akeem Ọwọ́adé kó náà fẹ́ fo protocol bí Ọọ̀ni tilé Ifẹ̀ because Ọọ̀ni tilé Ifẹ̀ fo protocol Kennedy Aláàfin àná His Imperial Majesty Ọba Lámídì Adéyẹmí III Ọláìwọlá Àtàndá Alówólódù bí ìyèrè àti bàbá wa Jẹ̀ngbẹ̀nẹ̀bí àti Àkún òsùnmọ́lẹ̀ súnmọ́ ní òkìmọ̀ ẹbí tí kí mọ́ pèrè òkúnmọ́ ló sùn kúnmọ́ láta bàbá wa His Imperial Majesty Ọba Síjú-Adé Olúbùṣe kejì wọ́n jọ jà ọ̀tá ọ̀run ọ̀gbẹ́bọ ni wọ́n táwọn méjèèjì fi sùn pẹ̀lú àwọn baba ńlá wọn tó bá jẹ́ pé Ọọ̀ni náà fẹ́ gùn lé ní tó bá ń lẹ̀ ọ̀tá ọ̀run ọ̀gbẹ́bọ lòun àti bàbá Lámídì ó ṣe títí ọjọ́ ayé wọn ṣùgbọ́n Ọọ̀ni fo protocol Ọọ̀ni kú nílẹ̀ Ifẹ̀ Ọọ̀ni gbòde Ọ̀yọ́ lọ kò ṣẹlẹ̀ rí yàtọ̀ sí pé wọ́n lọ fún pàdé lọ́dún náà lọ́hùn ó ya gbogbo ọmọ Ifẹ̀ lẹ́nu ó dùn ó bí wọn nú so ó possible k'Aláàfin Ọwọ́adé náà fẹ́ fo protocol ṣùgbọ́n káwọn nǹkan kan máa fà sẹ́yìn yá ọjẹ́ sọ́rẹ́ iná ọmọ rárá lọ fẹ́ dánwò yìí well ntí ẹyẹ bá jẹlẹyẹ su ntójú ń wá lójú rí dandan kọ́ lèèyàn fi jọba àwọn baba wa ní àkókò joyè ó sàn ju mo joyè ẹnu mi ọ̀kálù lọ kéèyàn ọmọ jọba ó sàn ju kọ́ máa forí gbèpè lójoojúmọ́ kọ́ máa forí gbà asán kọ́ máa kó tìjú bá pèrè tọ́ wà òdìgbò láti jọ́ tọ́ba Akeem Ọwọ́adé ti dé ẹ̀sìn àtàbùkù ló ń kó bá pèrè Ọ̀yọ́ inú Ọ̀yọ́ ń dùn sí i torí pé ntọ́yọ̀ fẹ́ kọ́ Ọba Ọwọ́adé ó ṣe náà ló ń ṣe ẹjá wa wò sọ̀kalẹ̀ rẹ̀ so according to the letter the Alaafin is banned by sacred oaths including the 7-day traditional observance known as Oro kò sí ìlú tí wọn kì í ti ṣe kò sọ́ba tí wọn kì í ṣe fún which impose specific limitations on conduct such as standing or certain forms of greeting. That is stupidity, my brother. Ọ̀gbẹ́ni Agunbíadé ọ̀rọ̀ òpònú ọ̀rọ̀ ọ̀dẹ̀ ni Aláàfin ò lè dìde kí ọba ẹgbẹ́ ṣùgbọ́n Aláàfin lè dìde kí olóṣèlú ọ̀pọ̀lọpọ̀ fídíò ẹ̀ ló wà Aláàfin ò lè dìde kí Ọọ̀ni ṣùgbọ́n wọ́n jọ ń dìde dúró láti sọ̀rọ̀ ṣùgbọ́n ó lè dì mọ́ Aláké Ẹ̀gbá ó túmọ̀ sí pé ó sa àwọn èèyàn tó fẹ́ bá ṣe àtàwọn èèyàn tí ò fẹ́ bá ṣe ó máa àwọn èèyàn kan lọ́ta ó máa àwọn èèyàn kan lọ́rẹ́ so gbogbo akọ́lòmùgọ̀ so now form of greeting these rights he noted are absolute and binding on every Alaafin regardless of circumstance or personality involved. Can you imagine that? The chieftain emphasized that at no time did the Alaafin show disrespect to any monarch, including the Olubadu of Ibadan land, adding that interpreting traditional observance as discourtesy undermines the depth and sanctity of Yoruba institutions that are over 1,000 years old. He warned against reducing deeply rooted traditions to social media narratives or fleeting public sentiment, urging Nigerians to reflect on the value of ancestral institutions and cultural hierarchy. So kí lẹ́ni yẹn náà ń gbìyànjú àti sọ. So sọ fún wa wípé báyé ṣe rí nígbà tí wọ́n lo empire náà ní káyé orí ní 21st century tá a wà yìí, láyé jet age tá a wà yìí, láyé kọ̀ǹpútà tá a wà yìí, láyé artificial intelligence AI tá a wà yìí.
níbi tí kálukú ti ń try láti improve in every way, níbi tó jẹ́ wípé àwọn òṣìṣẹ́ tí ń bẹ ní báǹkì tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí wọ́n ṣe tò rẹ́rẹ́rẹ́ ní kọ̀ǹpútà ẹ̀rọ tí wọ́n fi ń kawó ó ti díṣẹ́ báǹkì kù, èèyàn méjì péré lè attend sígbà èèyàn kó kówó sínú ohun tí ọ̀ka ni yọ̀ọ̀ka ìṣe ń tá ẹ̀sẹ̀ mọ́ ká lé ní 2, 3, 4, 5 ẹ̀fà oríṣiríṣi ọ̀nà làwọn èèyàn ti ń dàgbàsókè ni wọ́n ti improve ni wọ́n ti dàgbà ni wọ́n ti develop. Kí ló yẹ tọ́yọ́ nìkan remain at the back torí pé ògo àná nìkan làwọn tẹ̀ bàtì. Agunbíadé further described the Alaafin as the living embodiment of the Ọ̀yọ́ Empire's legacy. Can you imagine that? Gbogbo ìlú ló ti evolve, Ọ̀yọ́ nìkan ló jókòó sí empire legacy. And ìṣòro tí wọ́n mọ̀ ò ní wípé ìlú tí wọ́n wà nísìn, ibi tí wọ́n wà nísìn kì í ṣe Ọ̀yọ́ Empire nìyẹn o. Ilẹ̀ onílẹ̀ ni wọ́n jókòó lé lórí. Ìtàn ò fẹ́ fọ Ọ̀yọ́. Agunbíadé, okay, empire legacy, noting that the empire between the 14th and 19th centuries unified vast Yoruba territories and shaped governance, diplomacy, culture, and identity across present-day Nigeria and Benin. Ọ̀rọ̀ òpònú nìyẹn torí pé Ọ̀yọ́ Empire in no way ló fi unify ilẹ̀ káàárọ̀ òjíire. Ń tá a mọ̀ Ọ̀yọ́ Empire sí ń lò wọ ẹrú ṣíṣe ní ká kó lu tó kù lẹ́rú ká kó wọn tàbí ọmọ yẹndẹyẹndẹ ká kógun jà wọ́n. Ọ̀yọ́ ló bẹ̀rẹ̀ terrorism kì í ṣàwọn Fúlàní. Ọ̀yọ́ ló bẹ̀rẹ̀ sí ní lọ jà àwọn èèyàn lólè kì í ṣàwọn Fúlàní. Ọ̀yọ́ ló bẹ̀rẹ̀ sí ní délé èèyàn run kì í ṣàwọn Fúlàní. Bá a ṣe ń rò lénìí tó bá dẹ̀ jẹ́ pé àwọn Fúlàní ni á jẹ́ pé ẹ̀jẹ̀ kan náà ní rùn lára wọn. Now, to the best of my understanding, kéèyàn sọ wípé Ọ̀yọ́ shape governance, diplomacy, culture àti identity wa. Irọ́ o, Ọ̀yọ́ ń ṣe tiwọn lọ́tọ̀, àwọn ìlú tó kù náà ń ṣe tiwọn lọ́tọ̀ ni. Kò dẹ̀ sí ọ̀nà tí Ọ̀yọ́ gbà unify wa ju pé Ọ̀yọ́ ló bá yé ìran káàárọ̀ òjíire jẹ́ débi tó wà yìí. In what sense? Ọ̀yọ́ ló fọ́n wa ká bí sàṣà ìgbálẹ̀. Torí tẹ́ bá délùú kan ẹ rí oríṣiríṣi ìlú ń bẹ, ẹ rí oríṣiríṣi ẹ̀yà ń bẹ. Kò sí ìlú kan tẹ́ ti máa rí same ẹ̀yà kan náà. Àwọn ìlú wo lẹ ti lè rí bí Àkókó, bí Èkìtì, bí Oǹdó. Àwọn ibi tọ́wọ́jà Ọ̀yọ́ ò fi gbogbo ara dénú àti Ilé Ifẹ̀, Ìjẹ̀ṣà. Àwọn ibi tọ́wọ́jà Ọ̀yọ́ ò fi gbogbo ara dénú. Àwọn ìlú tó kù wọ́n fún aká bí ọmọ bí sàṣà ìgbálẹ̀ ni. Now, wà ní shape governance, diplomacy, culture, identity across present-day Nigeria and Benin. And he said, and I quote, respect for the Alaafin is respect for history and tradition. Then, disrespect for Ọọ̀ni, kí ló ń jẹ́? And disrespect for Olúbàdàn of Ilẹ̀ Ìbàdàn, kí ni ìtumọ̀ tiẹ̀? Disrespect for Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, kí ló túmọ̀ sí? Disrespect for other obas, kí ni ìtumọ̀ eléyìí? Tó bá jẹ́ pé Ọ̀yọ́ nìkan ló hold tradition, ṣé wọ́n ń ṣe tradition Ìbàdàn mọ́ tiwọn ni? Ṣé wọ́n ń ṣe Ọ̀ṣun Òṣogbo mọ́tọ̀dọ̀ wọn? Ṣé wọ́n ń sọ lọ́jọ́ Ọ̀fẹ́ mọ́tọ̀dọ̀ wọn? So, now, not an assertion of superiority over other thrones, but recognition of distinct roles within a shared cultural heritage. That was then, ọ̀gbẹ́ni. Tó bá lu làákàyè dáadáa, irrespective oyè tó wù kó jẹ́, ṣí ọpọlọ ẹ̀ kalẹ̀ kó mọ̀ wípé ayé ti kúrò láyé mo gbẹ́sẹ̀ lé tàbí ọba gbẹ́sẹ̀ lé ọ. Ayé ti kúrò láyé ẹ lọ bá ń gbórí lágbájá wá. Ẹ ń bá gbórí èèyàn ní ìsìn ẹ̀wọ̀n ni ó ti lògùn yókù ayé ẹ̀. Ẹ ń bá ló ń gbẹ́sẹ̀ lẹ́nìkan ní ìsìn èyí ó fi àdá bẹ́ ẹsẹ̀ rẹ̀ dànù. Kò sọba tó lè dá gbójúgbóyà ní ìsìn kó sọ pé òun gbẹ́sẹ̀ léyàwó nígbà tí ò ṣe rè. Nígbà tó rí kábíyèsí ọ̀dàrú ń kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ̀ pé sọ fẹ́ pàdánù ẹsẹ̀ kan àbúsì fẹ́ lu ẹsẹ̀ yẹn láyé àti láàyè rere. So the earlier the better tí kálukú bá tètè jí sáwọn kankan. So ó ní he concluded by calling for understanding, cautioning that fidelity to tradition should not be mistaken for arrogance. Arrogance will always remain arrogance. Ìgbéraga ni kéèyàn rẹ́gbẹ̀yàn kéèyàn kápá sókè irrespective tí wù kéèyàn orí. Ẹgbẹ́ Yorùbá sì sọ wípé ẹgbẹ́ ẹni làá gúnyán wùrà pé àwọn kan jù lọ nípò lágbára lọ́jọ́ orí. Gbogbo nǹkan tí dẹ̀gun ẹ̀dá láyé ipò agbára àtọ́jú orí mẹ́ńbẹ̀. Gbogbo nǹkan tá a fi yàn yàn jẹ yàn bá àwọn àgbà ní kí làá fàgbà ṣe yóò ká fẹ́rẹ́ máa dé jẹ.
tóun ò bá respect ìkànnù mẹ́tẹ̀ẹ̀ta respect jìnnà sóun náà because àwọn ọ̀jọ̀gbọ́n ní respect is reciprocal fún mi kí n bù fún ọ yẹ mi sí ni kí n pọ́n ọ lé pọ́n mi lé ni kí n yẹ ọ sí ẹni tí ó bá ti wá yẹ èèyàn sí yun ní pọ́nlé ẹni tó bá sínwín bí òkú yẹn ni la ya wèrè bí òkú bá bẹ́ẹ̀ gbégún ńlá bá lòun ò rí gọ̀ǹtọ̀ gọ̀ǹtọ̀ náà gbóhùn ò rí gún ńlá àgùdà ọ̀jẹ̀ lábẹ́ Gẹ̀ẹ́sì iṣẹ́ ọwọ́ kálukú ń jẹ ẹnìkan ò wálé ayé ẹnìkan ò sì kó ẹnìkan ò sì lé kẹ́nìkan kan papá mọ́ra. So ẹ̀já parí ọ̀rọ̀ tiẹ̀ he concluded by calling for understanding, cautioning that fidelity to tradition should not be mistaken for arrogance and silence should not be interpreted as hostility. God bless you. ṣùgbọ́n àwọn ọ̀jọ̀gbọ́n sọ kínní kan wọ́n ló dáa láti máa rẹ́rìn nígbà gbogbo ìfajúro máa ń lé ìbùkún sá. wọ́n wá ní ìdùnnú kì í mú ní doríkodò ẹkún kì í ṣe ẹ̀rín ẹnikẹ́ni tó bá ti lejú nǹkan ṣe ni because níbi tí ó jẹ́ pé ayé tá a wá ìyá àmọ̀gbà tá a máa kó ń bẹ̀ ayé òun sì kéré jọjọ àfi bí abẹ́rẹ́ ayé òun ló sì tún tóbi àbí ẹni pé ojú òrópin rẹ̀ ntọ́hàn tó dájú ni pé kálukú ẹ̀ ń kọ́ àpilẹ̀kọ ọmọ ń tọkọ kò dẹ̀ sí bá fún wèrè lọ́kọ̀ ọ̀dọ̀ ara ẹ̀ ní òròkó sí kò sẹ́lẹ́jọ́ tí ó pè tiẹ̀ lẹ́bi tí ó pè tara ẹ̀ lẹ́bi kò sẹ́lẹ́jọ́ tí ó rojọ́ ẹ̀bi mọ́ra rẹ̀ kálukú ń gbé tiẹ̀ lárugẹ ni ṣùgbọ́n àwọn nǹkan kan ń bẹ tó yẹ pé bí èèyàn bá gbé lárugẹ ayé ọmọ wípé kọ̀wọ́ ti gbígbé lárugẹ ẹ̀ ń bá parọ́ yóò nílò ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ láti kọ́fà irọ́ ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n sọ síbí yìí majority ẹ̀ nù ẹ̀ ò ní òwà relevant torí pé wọ́n kọ̀ láti adapt sí n tí ò ní sọ àná làwọn wà tàbí ká sọ pé wọ́n wà níjẹta ìjẹrin gan ọ̀rọ̀ wọn ò yàtọ̀ sẹ́ni tí ń lálàá tó sùn tí ń lálàá wọn ò tí ì jí sáyé because wọn ò tí ì sí ní reality ilé ayé now Ìbàdàn kọ́ ní ń bá Ọ̀yọ́ jà Ògbómọ̀ṣọ́ kọ́ ní ń bá Ọ̀yọ́ jà Ifẹ̀ kọ́ ní ń bá Ọ̀yọ́ jà Ọ̀yọ́ ló kù tí ń bá gbogbo ilẹ̀ Káàárọ̀ Oòjíire jà báyìí kọ́dẹ̀lé win so ò ní wípé kókó tí mo fẹ́ mú jáde ń bẹ̀ ò ní wípé ó ṣeé ṣe kó má wu Aláàfin bẹ́ẹ̀ o ṣùgbọ́n àwọn nǹkan kan ló kò ní papamọ́ra like I said àwọn mọ́gbà Ọ̀yọ́ ni ò fọ́ba láǹfààní o láti ṣe bó ṣe ẹ kó ṣe láti nà yẹ láti napa bó ṣe wù ú tẹ bá wò dáadáa máa rí i pé ipò ọba náà ń gbà míì ẹ̀kẹ́ ẹ̀dẹ́ ni torí ilé ọlá ni ìyọnu ń bẹ ń bẹ tó pọ̀ ọ̀pọ̀lọpọ̀ restrictions ní ń bẹ ń bẹ kábíyèsí ò lè bọ́ọ̀lẹ̀ kó ra àgbàdo jẹ lẹ́gbẹ̀ẹ́ títì kábíyèsí ò lè bọ́ọ̀lẹ̀ kó ra bọ́ọ̀lì jẹ kábíyèsí ò gbọ́dọ̀ jókòó ń kàǹtín kó máa wéwá àmàlà kó máa pè bá ń bu gbẹ̀gìrì sí kó dùn dáadáa kó rọrùn fọ́ba so ipò yẹn ó kó ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan dání Ọlọ́run nínú àánú ẹ̀ yó ṣàánú gbogbo wa.